Josephine gbé aṣọ tó wà ní orí tébù yẹn kò mí kò jẹ́ ká tètè wọ̀n kí n kó wá bá mi lè mú kí n lè wọ̀n kí n gé. Kí ni mo ń wò lọ́wọ́ ẹ̀ yìí? Ṣé kò ń ṣe òwẹ̀lẹ̀ tán wú ló mú dání? Ṣé kò ń ṣe pé ó bá wọn jáde lọ́jọ́ ọdún mo kò lọ bá wọn wú wẹ̀lẹ̀? Obi ọmọ kì í wú wẹ̀lẹ̀, obi ọmọ kì í jáde lọ́jọ́ ọdún mo kò. Ṣé kò ń ṣe pé ó bá wọn jáde òwú wẹ̀lẹ̀? Òun rò mí kíní tí mo lọ́wọ́ kíní tó wà lọ́wọ́ ẹ̀ tó mú dání òun ló ń jẹ́ òwẹ̀lẹ̀. O mọ̀ túmọ̀ ẹ̀, o mọ̀ pé òun ló ń jẹ́ òwẹ̀lẹ̀, o tí gbọ́ òwẹ̀lẹ̀ rí. O gbọ́ rí. Báwo ni kíní ọ̀gán ṣe fọwọ́ ẹ̀? Gíyàn mi bó ṣe fọwọ́ ẹ̀. Báwo lo ṣe rí ń bó ló ti rí? Ta ló mú kó ẹ? Ta ló mú kó ẹ? Wẹ̀lẹ̀ tán wú lọ́jọ́ ọdún mo kò òun ló mú. Ó kàn déédéé mú rí nǹkan òun mú. Wàá máa mú gbogbo nǹkan ló fi ń ṣe é. O mọ̀ pé wẹ̀lẹ̀ wọ́n máa fi ń ṣòro ni. Wọ́n máa ń fi wẹ̀lẹ̀ ṣòro ni. Nǹkan tójú ẹ bá dẹ̀ ti rí kó fara mọ́. Má ṣáà gbé èrò wọnú ṣọ́ọ̀bù tèmi torí mi mọ̀ tó ti wú wẹ̀lẹ̀ tó gbé dání o. Tó bá yẹ pé o mọ̀ tó mọ̀ wẹ̀lẹ̀, ìrìn tó mú dání tó tó kù mọ́nú di ni mo gíyàn pé oúnjẹ òwẹ̀lẹ̀. Màá wá bí màá ṣe sọ fún ẹ ní Yorùbá bọ̀ tèmi ò tí mọ̀. A máa gbàṣọ wa kó jẹ́ ká bẹ́ aṣọ.